ọmọ máa post ara ẹ̀ bó ti fẹ́ máa ṣe bánà fún wọ́n máa tẹ bánà lọ fún máa lẹ obituary ẹ̀ kí máa dákàrà fún èmi ò bá ṣeré bí ò bá ṣeré o ẹnu gbogbo múvì tó ti ṣe rí ni kò mọ̀ bí ò bá ṣeré rárá ó ti ṣe acting rí ni mo ti àti máa tẹ̀lé kí tó kù Nàìjíríà ó ṣe múvì tó kù Nàìjíríà náà mo máa ń ṣe fíìmù dodo kò jẹ́ tó rẹ̀ náà ẹjọ́ wà Nollywood tẹ́lẹ̀ ní náà ó dẹ̀ mọ́ olórí burúkú ni mo mọ̀ dáadáa ìyẹn tẹ̀ tún bá advice ẹ̀ pé kó má máa ṣe bẹ́ẹ̀ kó má máa disgrace àwọn tó já Nollywood ó ṣòwò kan ni. ó dẹ̀ máa ṣe bí wèrè lọ o kò sọ́jọ́ kan wèrè ìwà wèrè lọ́jọ́ kan kò sí ẹjọ́ kan báyìí àjọ tí mo ti mọ̀ àti Lizzy kò dín sí mi. kò rí bí mọ́mí ẹ̀ ṣe fáìn ni kò rí ni. mo ní kó gbé ìyá ìjáde sẹ́ mo ti ṣe bẹ́ẹ̀ kó lọ gbé ìyá ìjáde kó lọ gbé ìyá ìjáde. bọ eke o bọ kí ló dé tá tí o máa fẹ́ gbé first born mú bọ́tà náà. ṣe bóun lélẹ̀ ń bọ̀. ìkànnì ẹ ades ìkànnì ẹ kí ló wá fọ́ ìkànnì ẹ. òun dà ó sì mi kọ́ lélẹ̀ ń bọ̀. ìbọn sì mi àbí wọn ọmọ tó bí lélẹ̀ ṣe bóun rí kò jọ gan kò jọ ya kò jọ bàbá ẹṣọ ẹkọ nǹkan ló bí ọmọ náà ẹṣọ ẹkọ ló bí ọmọ náà wèrè. Lizzy tó bá fẹ́ sórí burúkú apọ̀tá àmú mbu tó wáyé pé mi nìkan ló kọjú sáyé ẹ̀ máa bàjẹ́ máa ṣe random show fún ẹ̀ ó lè ju mọ́ta ó bẹ́tà àti prophetess wà ní gbogbo àtètè tó ń kọ wálẹ̀ o tó bá rò kó máa ọdún sí Esabod nìkan máa fọ́ọ̀kì ó ń wo live ó ń wo live pẹ̀lú fake page àná tó ń ṣe show náà ó ń wo live bí mo ṣe ń ṣe show fún ó ń wo lọ́wọ́ ó ń wo ìgbà tó wá ń táwọn èèyàn sọ pé kó wá lọ kọ́ lọ máa report page ẹ̀ ló end wọ́n fẹ́ flag ẹ̀ palánù. ṣé o sábẹ̀ tó ń jẹ́ Infinity Family David Infinity Olúwàsálẹ̀. Aláṣàbí nítorí Ọlọ́run gba ó lẹ́ ń bọ̀ ní US mo sì fẹ́ rí ọmọ ẹ̀kọ́ máa ń post ara ẹ̀ bó ti fẹ́ máa ṣe bánà fún wọ́n máa tẹ bánà lọ fún máa lẹ obituary ẹ̀ kí máa dákàrà fún èmi ò bá ṣeré bí ò bá ṣeré o ẹnu gbogbo múvì tó ti ṣe rí ni kò mọ̀ bí ò bá ṣeré rárá ó ti ṣe acting rí ni mo ti àti máa tẹ̀lé kí tó kù Nàìjíríà ó ṣe múvì tó kù Nàìjíríà náà mo máa ń ṣe fíìmù dodo kò jẹ́ tó rẹ̀ náà ẹjọ́ wà Nollywood tẹ́lẹ̀ ní náà ó dẹ̀ mọ́ olórí burúkú ni mo mọ̀ dáadáa ìyẹn tẹ̀ tún bá advice ẹ̀ pé kó má máa ṣe bẹ́ẹ̀ kó má máa disgrace àwọn tó já Nollywood ó ṣòwò kan ni. ó dẹ̀ máa ṣe bí wèrè lọ o kò sọ́jọ́ kan wèrè ìwà wèrè lọ́jọ́ kan kò sí ẹjọ́ kan báyìí àjọ tí mo ti mọ̀ àti Lizzy kò dín sí mi. kò rí bí mọ́mí ẹ̀ ṣe fáìn ni kò rí ni. mo ní kó gbé ìyá ìjáde sẹ́ mo ti ṣe bẹ́ẹ̀ kó lọ gbé ìyá ìjáde kó lọ gbé ìyá ìjáde. bọ eke o bọ kí ló dé tá tí o máa fẹ́ gbé first born mú bọ́tà náà. ṣe bóun lélẹ̀ ń bọ̀. ìkànnì ẹ ades ìkànnì.